àṣàkẹ́ ọ̀run, ọba tó ti ń bẹ káyé ó tó máa bẹ, ọba tí ó sì tún máa bẹ nígbà tí ayé ò ní sí mọ́. Mo kí gbogbo ẹ̀yin aráalé, mo kí wa pé ṣàlàáfíà la wà. Ọdẹ ọdún bí a kú ìsinmi òpin ọ̀sẹ̀, àyà ńkọ́, ọmọ ńkọ́, ọkọ ńkọ́, ṣàlàáfíà ni gbogbo wa wà. Ẹ máa wọlé bọ̀, ẹ máa jókòó, ẹ máa wá nǹkan fìdílé. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Yorùbá Space ló ń kí yín pé ẹ kú ọjọ́ mẹ́ta, ṣàlàáfíà la wà. Tẹ́ ẹ bá ti wọlé, ẹ jẹ́ kí n mọ̀ pé ẹ ti wà ń bẹ̀. Torí pé lónìí pẹ́pẹ́yẹ máa gbọ́mọ pọ̀n, lálá máa lù, kùtùpọ̀ awo, bẹ́ẹ̀ ni mo sọ. Ká tó bẹ̀rẹ̀ ètò, ẹ jẹ́ kí n ṣe àwọn ìfilọ̀ kan. Tẹ́yin náà bá wò ó, ẹ ṣàkíyèsí wípé oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ tó ń kọni lóminú ló ń ṣẹlẹ̀ ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́. Mo wá fẹ́ fi lọ̀ pé láìpẹ́ yìí ìwọ́de òmìnira ìyẹn mega rally to freedom ó máa wáyé láìpẹ́. Káàkiri gbogbo ilẹ̀ Yorùbá ló ti máa wáyé. Kò tún wá ń ṣe ilẹ̀ Yorùbá nìkan, ní gbogbo ibi tí ọmọ Yorùbá bá wà lágbàáyé ló ti máa ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bí a ṣe gbọ́ tẹ́lẹ̀, inú oṣù karùn-ún yìí ni wọ́n máa declare date tá a máa ṣe rally. Mo mọ̀ pé ó ṣeéṣe kọ́pọ̀lọpọ̀ ti máa wò pé wọ́n ní oṣù karùn-ún la fẹ́ ṣe rally. Èní mà ní 17, torí bá ṣe sọ̀rọ̀ lọ́wọ́ yìí, èní ni ọjọ́ 17 nínú oṣù karùn-ún ọdún 2025. It is exactly 8:08 p.m. ní ibi tí mo ti ń sọ̀rọ̀ yìí. Tá bá ní ká wo orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá, a jẹ́ aago méje, ìṣẹ́jú mẹ́jọ kọjá aago méje Yorùbá land time. So ẹ gbáradì, ẹ lọ máa múra sílẹ̀. Gẹ́gẹ́ bí Bible náà ṣe sọ, wọ́n ní nígbàkigbà ní ìpè lè dún. Ìpè Yorùbá Nation rally anytime ni ẹ lè gbọ́ ìpè. So kó má bá yín ní àìmúra sílẹ̀, kó má bá yín lè túlẹ̀, ẹ lọ máa múra sílẹ̀. Ohunkóhun tẹ́ ẹ bá nílò láti fi pèsè ara sílẹ̀, bóyá ẹ fẹ́ ní aṣọ ni o, ẹ fẹ́ ra oúnjẹ sí sọ́wọ́ ni o, because irú ohun tó fẹ́ ṣẹlẹ̀ yìí, nǹkan tẹ́ ẹ lérò lè ṣẹlẹ̀. I mean, some of you will think that àṣẹ máa ṣe rally now, you know. Meanwhile, tí nǹkan máa ń ṣẹlẹ̀ nígbà míì, even nǹkan tí ogun máa ń ṣẹlẹ̀, ìbẹ̀rẹ̀ ogun nìyẹn máa ń mọ̀ èèyàn kí n kàn parí ẹ̀. So irú rally yìí, the preparation on ground is more than what we have ever imagined. Àbí nǹkan tá ti rí Nàìjíríà rí when it comes to rally. So ó ṣe ṣe kó jẹ́ pé rally yìí ó lè gbà wá lọ́jọ́ kan, ọjọ́ méjì, ọjọ́ mẹ́ta, kódà ọ̀sẹ̀ kan, kódà oṣù kan gbà míì ká tó padà sílé. Ṣùgbọ́n kó má dàbí pé wà ní nǹkan tó máa sustain nígbà tí everywhere tó bá wà on lockdown la ṣe ní kẹlẹ́ máa múra sílẹ̀. Elédùmarè á wà pẹ̀lú gbogbo wa. Lónìí mo ní àlejò pàtàkì tá a jọ máa tún ṣètò lónìí. Inú mi dùn wípé wọ́n gbà láti tún dé wa lálejò, torí àti gbé wọn sórí ètò yìí lẹ́ẹ̀kan rí. Àti gbé wọn sórí ètò lẹ́ẹ̀kan rí. Òdú ni wọ́n kì í ṣàmùfólóko. Tẹ́ bá wá rí àkọlé tí mo fi sórí ètò yìí, mo ní ọmọ Yorùbá, kí ni èrè wa? Kí ni èrè wa? Ká tó wọnú ètò lọ, ẹ jẹ́ ká lọ gbọ́ orin Yorùbá Nation Anthem. Mo máa address àwọn ọ̀rọ̀ kan lénìí nípa ọ̀rọ̀ pé Yorùbá Nation ní ká mú, Odùduwà Nation ní ká mú, àwọn kan ló ń jẹ́ Yorùbá, àwọn kan ni ò jẹ́ Yorùbá. A máa address gbogbo ọ̀rọ̀ yẹn lénìí. Elédùmarè á sì ràn wá lọ́wọ́. Ní lè play anthem yẹn báyìí, àfi tí bá máa play láti orí kìíní mi báyìí. Ẹ jẹ́ ká wọnú ètò lọ nígbà náà, torí tí bá ní kí n play anthem yẹn kò ní ṣeéṣe for now. So mo kí wa lẹ́ẹ̀kan sí nílé lóko káàkiri àgbáyé mi tẹ́tí láǹfààní láti tún máa wò wá lórí ìkànnì Yorùbá Space TV níbí. Ká tó síde ètò, mo ní àwọn fọ́nrán kan tí mo fẹ́ fi hàn yín lónìí tó jẹ́ wípé gbogbo ẹni tó bá rí
á mọ̀ pé ayé Yorùbá mi ì fẹ́ ṣépè ṣùgbọ́n irú ẹni tó bá rí àwọn fídíò yìí ẹ mọ̀ pé nǹkan ti ṣẹlẹ̀ sí wa nílẹ̀ Yorùbá ti sọ̀rọ̀ wọ́n ní ẹni tó bá wẹjú òun lẹ̀rù máa ń bà bóyá torí pé irú àwa ìyá máa ń ní orí ọ̀fẹ́ láti rí oríṣiríṣi fọ́nrán oríṣiríṣi fídíò tó máa send sí wa ní gbogbo ìgbà ó máa ń jẹ́ kí ó kọ mí lóminú fún wa pé kí ni ìrètí ọmọ Yorùbá ní ọjọ́ ọ̀la gbogbo àwọn tá bá wà gbogbo ẹni tó bá ti lé ní ọmọ 30 ọdún síwájú ẹ máa rántí pé máa ń kọrin kan gbà kan tá bá ń wo àwọn sinimá àgbéléwò ńgbà yẹn wọ́n kọrin yẹn pé ìbò láyé ń lọ o ìbò ló ń rè ìbò láyé ń lọ o ìbò ló ń rè ìwà ẹ̀dá kan gógó ìbò láyé ń rè o ẹ̀yin tẹ́ bá rántí orin yẹn ẹ bá mi kọ sínú kọ́mẹ̀ntì mẹ́rin pé ẹ rántí nígbà tí wọ́n ń kọrin yìí wọ́n rò pé ilé ayé ti bàjẹ́ ńgbà yẹn wọ́n rò pé ilé ayé ti polúkúmuṣú ńgbà yẹn àwọn tó kọrin yẹn rò pé nǹkan ti bàjẹ́ lẹ̀ Yorùbá ńgbà yẹn láì mọ̀ pé ìgbádùn náà ṣì wà ńgbà náà torí tá bá ní ká compare 20 years ago ká tiẹ̀ compare 20 years ago sí àsìkò tá a wà yìí ẹ rí i pé ìyàtọ̀ tó wà ń bẹ̀ kò ṣe kéré mí tá a bá wá ní ká lọ compare 30 years ago sí àsìkò tá a wà yìí nílẹ̀ Yorùbá wa ẹ rí i pé bí ìgbà tá a wà ní paradise nígbà yẹn tá a bá ní ká compare sí nǹkan tá a experience lọ́wọ́lọ́wọ́ ń sìn now nígbà tí mo wo rẹ́kọ̀dù kan mo wo statistics àwọn kankan tó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá in the last 10 years or kí sọ pé in the last 12 years 10 to 12 years you know mo rí pé nǹkan ti bàjẹ́ gan nílẹ̀ Yorùbá ní 2010 àbí 2009 ẹ rí pé iye tí wọ́n ń ta báàgì rice nígbà yẹn wọ́n yìí ta báàgì rice bí i 7,000 naira or bí i 7,000 àbí 17,000 you know mo níbi tí mo fi àwọn list kìíní yẹn sí tí bá sì lè ṣàwárí ẹ̀ ní tòsí you know comparing to it now fast forward to 10 years later nǹkan táwọn rà níbi 10,000 naira níbi ọdún mẹ́wàá sẹ́yìn ó ti wá ń di bí 100,000 naira value owó Nàìjíríà 10 years ago ó ti wá times 10 owó Nàìjíríà ń sìn kí wá ní ìgbà àrídájú pé in the next 10 years nǹkan tá à ń sọ yóò tún ní times 10 again ẹlòmíà wò pé kò lè possible ẹlòmíà wò pé torí ńgbà tí níbi ọdún mẹ́wàá sẹ́yìn tó bá sọ fún yín pé ẹ máa ra bag rice ní 100,000 naira ọ̀pọ̀lọpọ̀ máa jiyàn ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ máa jiyàn pé bag rice 10,000 naira àbí 100,000 naira àbí ti báwo ayé òde lè burú tó kó lè tó bá ẹ but sí òun là ń rí lónìí báyìí sìn ohun tá a rò pé kò lè ṣẹlẹ̀ rí gbogbo ẹ̀ ló ti padà ń ṣẹlẹ̀ báyìí láì dènà pẹ́nu mo fẹ́ play fọ́nrán yìí fún wa ó ṣeéṣe káwọn kan ti máa rí ó ṣeéṣe káwọn kan máa tí ì rí kẹ́ lè mọ̀ pé nǹkan ti bàjẹ́ tó pọ̀ nílẹ̀ Yorùbá àfi kí á dìde fún òmìnira ara wa àfi ká dìde fún òmìnira ara wa mo dẹ̀ pé ní ọjọ́ mẹ́ta ẹ̀ tún ti ń rí bọ́n ṣe ń kó àwọn Fúlàní wọlé mo tún rí fídíò kan lánàá lórí péjì brọ́dà mi Ọláyọmí Kóìkì àánú ilẹ̀ Yorùbá dẹ̀ ń ṣe mí ó mú sọ pé àwọn tí ó bá wẹjú àwọn lẹ̀rù ń bà because èèyàn ò lè máa rí àwọn fídíò tá à ń rí kí ìtara máa mu nígbà tó bá ń kó èèyàn wá níbi 200 300 tó ń kó wọlé Yorùbá ní almost every time wọ́n ní kí ló fẹ́ wá ṣe wọ́n ní wọ́n fẹ́ wá ṣiṣẹ́ ní Dangote lọ́dọ̀ Dangote wọ́n ní Dangote ló fẹ́ employ wọn àwọn tá à ń sọ some of them wọ́n tún wá ní ID card lọ́wọ́ and if you look at some of them very well wàá mọ̀ pé wọn kì í ṣọmọ Nàìjíríà in the first place bẹ́ẹ̀ kẹrin wọ́n ti ní identity card lọ́wọ́ ó bẹ̀ pé wọ́n ti padà ṣe identity card fún wọn ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù ká má làágùn jìnnà
ká má làágùn jìnnà ẹ jẹ́ n wá fọ́nrán tí mo sọ yẹn sí tòsí. Ẹ má bínú o. Ẹ jẹ́ kọ́kọ́ fi fọ́nrán bàbá yìí ká fi bẹ̀rẹ̀ ètò náà. Wọ́n ní it was between 7,000 and 8,000 ní 10 years ago. Now it's more than 100,000 now. At the university. Ẹ jẹ́ ká kọ́kọ́ play fọ́nrán bàbá yìí ká fi bẹ̀rẹ̀ kí tó gbé àlejò wa wọlé. Well, I come from Kogi State, geographically part of the north. Sadana made sure that anybody who had admission to a tertiary institution was given a scholarship. The scholarship covered tuition, covered lodging, covered feeding, 3 meals per day. And we had what was called Bulgaria. That was allowance. Okay. Like I told you yesterday, I got married when I was in university from my allowance. As a student, we had book allowance. If you went overseas, you had what was called warm clothing allowance. Like I was saying yesterday, what was Sadama using for money compared with the money that is available now, that some people, some governors earn more than 1 billion naira per month for security vote. So my firstborn, I was at the university the year I graduated. My friend and I rode on his scooter. We left Ibadan at 12:30 a.m. and got to Ilorin at 4:30 a.m. on a scooter. Security. There was nothing to be afraid of. Because each region took care of its own children. Like I said yesterday, sir, that constitution is the title deed. The day it comes down and we have a constitution drawn by us, that's when we will be free. Sir, it is like a company. Him, me, he decide to form a company. We have what is called Memorandum of Understanding. Yes, sir. MOU. Memorandum of Understanding in our own case here is called Preamble. It says, we, the people of the Federal Republic of Nigeria, agree. And there was never a time. No, where did we see to agree? God bless you, sir. Thank you, sir. Thank you, sir. Thank you, sir. Thank you, sir. Did you hear that? We agree. We. Some people agree on some people's behalf and put all manner of things to tie the destiny of a whole generation. Jehovah God will help us. Now, mo rò pé ẹ rí fọ́nrán yẹn, mi ò fẹ́ interrupt, torí mo ti post, mo ti ṣe fídíò kan lé lórí tẹ́lẹ̀, so mo dẹ̀ wọ́n pọ̀pọ̀lọpọ̀ ò ní rí, àwọn kan á ti rí, àwọn kan ò rí. Bàbá tẹ́ ẹ rí tó ń sọ̀rọ̀ yẹn is an elder statesman. I think Baba is in his 90s already. Baba ti lé ní 90. Now, Baba yẹn sọ fún wa wípé nígbà táwọn wà ní university làwọn ti ń nírò fẹ́ láti ṣe wedding látara owó tí ìjọba máa ń fún àwọn gẹ́gẹ́ bí students. Ṣé ẹ mọ iye tí èèyàn fi máa ń ṣe wedding? Okay, ó lè máa wà elaborate bá ṣe ń ṣe nísìn. Ṣùgbọ́n bó ṣe lè kó rí kí èèyàn tó lè sọ pé òun wà confident enough. An average Yoruba man now, an average Nigerian now, kò lè sọ pé òun fẹ́ marry even lẹ́yìn tó ti parí school. Ẹlòmíì ó ti parí school 10 years after, kò tí sọ pé òun fẹ́ ronú pé òun fẹ́ marry because ọkàn ò tí balẹ̀ òun kò tí lè dára ẹ̀ bọ́. Àwọn parents ẹ̀ lóṣù tó ń feed ẹ̀. Ibi tí wọ́n ti balẹ̀ Yorùbá jẹ́ dé nìyẹn.
So now, if we are now saying, ẹ jẹ́ ká kúrò Nàìjíríà, tọ́pọ̀lọpọ̀ sì wá ń sọ pé, ṣé kí ìyà ló máa jẹ wá tá bá kúrò Nàìjíríà tán ni, kí la fẹ́ máa jẹ? Ó máa ń rí bákan síbi tí bá gbọ́ àwọn ọ̀rọ̀ yẹn, because máa wò pé Yorùbá sọ wípé igi tá a bá fẹ̀yìntì tí ò bá lè gbé ni dúró, tí irú igi náà tó bá wó lù yàn kò lè pààyàn, kódà kò lè ṣèyàn léṣe. Nǹkan tó fi lè mú kí igi yẹn kó má strong enough láti gbé ẹ dúró, tó bá ń padà fi igi yẹn lẹ̀, kò lè ṣe é léṣe. Àwọn onílù kan máa ń sọ wọ́n ní bówó lù ni kò lè pa ni, igi tí a fẹ̀yìntì tí ò gbé ni dúró, bówó lù ni kò lè pa ni. Now, nígbà tá a bá ní a wà lára Nàìjíríà, ìlọsíwájú kankan àfẹ́ rí nílẹ̀ Yorùbá mọ́. Àwọn ìlọsíwájú achievement táwọn bàbá ti ṣe ń gbà yẹn, many of those things are destroyed, wọ́n ti condemn ẹ̀. Àwa ní new achievement, new prosperity mọ́lẹ̀ Yorùbá. Inú mi dùn fún pastor yìí. In fact, for the first time, I am appreciating a pastor, to allow this kind of Baba to air his mind on his pulpit. Because òótọ́ ọ̀rọ̀ ní ká má sọ. Now, ibi tẹ́mi ní problem lé lórí pẹ̀lú fídíò yìí ni wípé bàbá ń sọ wípé lóòótọ́ constitution tá à ń lò, wọ́n sọ pé we the people of Nigeria come together to agree on these laws, on this constitution, and there was never any time Nigerians sat together to make any law or constitution for themselves. Baba wa sọ pé until the constitution is brought down, then there's not going to be success for the country. Now, my question now today is, ta ló fẹ́ bring constitution yẹn down? Ẹ jẹ́ ká jọ máa bèèrè wa, ṣé rò pé àwọn jẹ́ńlẹ̀ igun tó wà níbẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, tó jẹ́ pé constitution yẹn ó jẹ́ àǹfààní fún wọn, ṣé rò pé irú àwọn yẹn wọ́n máa náà ní lọ́kàn láti bring constitution yẹn down torí tiwa? Torí tá bá sọ pé ká kúrò Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ tí kí understand reason tá fi sọ pé ẹ jẹ́ ká kúrò inú ìlú yìí, because ìlú tó bá wà tẹ́ pé if you say you are a man of you are the head of your whole house, you should be able to decide what you want in your house. You should be able to be the one to say, okay, nínú ilé yìí o, tó bá wù mí lé ní báyìí mo lè sọ fún àwọn ọmọ mi pé ó yá èní yìí o, wo television ilé yìí. Kò dẹ̀ sí nǹkan tó máa yí padà, because I am the owner of the house, I'm the head of the house, and I have decisions to make. But can we decide? If I want to happen, the president wa, governor wa, many of them cannot even decide the fate of the nation, because agbára ò sí lọ́wọ́ wọn. Most of the times, àwọn tó ń ṣàkóso Nàìjíríà, wọn àmọ́ wọn sójú. Now, look at what Baba said. Nígbà táwọn ń lọ sí school yẹn, wọ́n náà wọ́n máa gbé school, and that is how it is even till the early 90s. In the early 90s, you can travel as long as 100 miles nígbà míì lọ́nà lójú ọ̀nà express, and you fear nothing. You fear no kidnapper, you fear no armed robber. You go and come. Nígbà yẹn you don't have to you don't have to pray pé Ọlọ́run jọ̀ọ́ o, ibi tí mo lọ yìí o, wọ́n jẹ́ ìpàdé gbọ́mọgbọ́mọ lọ́nà o, wọ́n jẹ́ ṣe kíní kan. Lóòótọ́ we have kidnappers then, but it's not as this rampant. Now, my question to you all listening today is that tí a bá ń bá lọ báyìí, ẹ bá flashback pé 30 years ago, 20 years ago, bí nǹkan ṣe rí ilẹ̀ Yorùbá yìí, bí nǹkan ṣe rí ilẹ̀ Yorùbá lónìí, bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí 20 years ago. Now, let's have a foresight. 20 years to come, what do you think will be the fate of we the Yoruba people? Kí lẹ rò pé máa jẹ́ fate ọmọ Yorùbá nílẹ̀ Yorùbá? Nílẹ̀ Yorùbá tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ilé ọmọ Yorùbá nílẹ̀ Yorùbá lè ní báyìí àwọn àjòjì ti rà tán. Ọ̀pọ̀lọpọ̀ nílẹ̀ Yorùbá lónìí sìn kò ṣe ọmọ Yorùbá lónìí wọ́n mọ́. You are not getting me. Most ilé tẹ́ bá lọ sí Agége, tẹ́ bá lọ sí Ìyànàpájà, tẹ́ bá lọ sí Ṣómólú, most of the houses there, ọmọ Yorùbá kọ́ ló ni wọ́n mọ́, wọ́n ti tà wọ́n fún àjòjì tán. Pàápàá àwọn ẹ̀yà Ìgbò.
which means that the future of the Yoruba people is at stake, a very big one. Ẹ má jẹ́ kí n dá yín lágara, mo ti fẹ́ wọnú ẹ̀mí, mo lálejò nítòsí, mo lálejò níkàlẹ̀. Ẹ permit me láti welcome àlejò wa. He is a prince, and ọ̀pọ̀lọpọ̀ yín lẹ mọ̀ wọ́n, and is also the president of the Afenifere Youth Wing in Yoruba land. Ẹ bá mi gbé Prince Eniola Ọ̀jájúní Joseph, ẹ jẹ́ ká gbé wọn wọlé. Hello sir, ẹ kúrò lẹ́sà o. Yoruba TV, ẹ kú sinmi, happy weekend, family ńkọ́. I wish you the same. We are doing well, sir. Ẹ káàbọ̀. Ọjọ́ kan pẹ̀lú àmà kí n dúpẹ́ ara ẹni. Mo fẹ́ yọ fídíò yìí ní kó lè gbóyin dáadáa. Gba ọmọ Yorùbá lápapọ̀, pàápàá jùlọ àwọn olólùfẹ́ yín tí wọ́n ń tẹ̀lé yín pé ẹ ṣeun ọjọ́ ẹ̀kọ́ àgbálẹ̀ mi. Ọlọ́run ní ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Àdébí búburú sọ fúnra wa. Ẹ ṣe gan. Àní àjẹ́. You're welcome, sir. You're welcome. Àdẹ̀kù ogun àjàyè ọjọ́ sí. Láṣẹ Ọlọ́run bá àní irú ẹ̀ mọ́. Àmín àṣẹ Olódùmarè. Yeah. Kí n tó ní kẹ́ sọ̀rọ̀, máa fẹ́ kẹ́ kí àwọn aráalé lẹ́ẹ̀kan sí, kẹ́ bá mi kí gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé ibi tó ti ń wò yín, àti wípé báwo ni àlàáfíà yín báyìí? Ṣe gan lẹ́kan Yorùbá TV ṣe, like I said, mo dúpẹ́ lọ gbogbo àwọn ọmọ Yorùbá nílé lóko, pàápàá jùlọ my father Akitoye àti bàbá Sunday Igboho àti gbogbo àwọn Yorùbá nílé lóko ní London, Germany, àti Alájà ní London, àti my great brother Bàdá Fatai, àti àwọn tí mo dárúkọ àtàwọn tí mo dárúkọ, and also particularly thanks the last time wọ́n support me go financially lórí ọ̀rọ̀ health mi, and inú mi dùn. Mo dúpẹ́, I appreciate everybody. Mo dúpẹ́ inú mi dùn. Lórí Ọmọlára, a ní ẹ ṣé gan àtàwọn mi dúpẹ́ kó àgbálẹ̀ mi. I'm getting better, but okay. So that finally then I can be able to get back to my ẹ ṣé gan. Nígbà tá a sọ̀rọ̀ some days ago, ẹ sọ pé ẹ tún padà lọ ń yọ ọ̀tá bí ẹlẹ́kẹta báyìí níbi tó ti fún yín tí ìbọn ti bà yín yẹn. Ṣé bẹ́ẹ̀ ni wọ́n sọ pé nígbà tí incident yẹn ṣẹlẹ̀ nígbà yẹn, tó ọ̀tá bí méjì ni ayọ̀ kan ní first week in March, on the 2nd of March, nígbà tó fi okay. Second one lọ́yọ́ náà, so àwọn pieces tó bọ́n spray bọ́n yẹn, pieces yẹn ló scatter. Ó fọ́ síbẹ̀. Ó fọ́ síbẹ̀, ṣe understand, àwọn èèyàn ṣe yọ so that kò ṣe é là ọkọ̀ bẹ́ẹ̀ náà, so àwọn antibiotics tí mo lò yẹn àwọn ló help ẹ̀, so the last time tá tún yọ láti lọ ṣe kí ni ló tún exert ẹ̀ jẹ́ so àwọn ìgbìmọ̀ ẹ̀ mò ń lò, so it's very expensive, and for now Ọlọ́run kó ràn wá lọ́wọ́ pẹ̀lú Jésù, but we are getting better. Ọlọ́run bá mi fún yín lálàáfíà tó péye. Àmín. Láṣẹ Elédùmarè kẹrẹ àní rírú ẹ̀ mọ́, àtẹ̀yìn àti àwọn tó súnmọ́ yín àtàwọn tó súnmọ́ wa náà, ẹnikẹ́ni nínú wọn ní ṣàgbákò ajínigbé mọ́, láṣẹ Elédùmarè. Ṣégun àmì Jésù. Now ní ìjẹta mo rí news kan tó sọ wípé ọba aládé kan lẹ̀ Yorùbá pé àwọn Fúlàní tún jí gbé. Mo tún rí post kan náà, mo ń bọ̀, ẹ má bínú sà, ẹ má bínú, mo fọwọ́ àtọmọdé yín lẹ́nu. Mo tún rí post kan lórí Facebook wípé àwọn ajínigbé yìí wọ́n gbé obìnrin olóyún kan, nígbà tí obìnrin yẹn tó máa padà rọbí, ó rọbí sọ́dọ̀ wọn, bóyá látara ẹ̀rù tó ń bà á, pé látara pé ẹni tó wà in panic, ó rọbí, ó padà bí ọmọ yẹn sọ́dọ̀ àwọn ajínigbé táwọn wí. Ẹ máa gbọ́ mi ẹ̀yin ọmọ Yorùbá o, ká ẹ lè mọ̀ pé even to become just
because you are a Nigerian citizen, you are already a victim of circumstance. Arábìnrin nígbà tó kété tó bímọ yẹn tán, àwọn ajínigbé yìí dẹ̀ gba ọmọ yẹn lọ́wọ́ ẹ̀, wọ́n dẹ̀ fi àwọn ọmọ yẹn, àwọn ọmọ ìbejì ni o, wọ́n dẹ̀ feed wọn fún ajá. Nígbà tí mo rí news yẹn, àjìnìjìnì bò mí, omijé fẹ́ bọ́ lójú mi, kódà ìgbà tí mo sọ fún wife mi, ara ẹ̀ bẹ̀ sí ní gbọ̀n ni pé kí ló dé. Now my question is this: nílẹ̀ Yorùbá lẹ́ni a ní àwọn olówó, a ní àwọn bọ̀rọ̀kìnní, a ní àwọn olóyè, a ní àwọn ọba, a ní àwọn olóṣèlú, kódà ààrẹ Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ gan ọmọ Yorùbá ni. Ẹ bá mi pín ètò yìí ẹ jọ̀ọ́, ọmọ Yorùbá tẹ́ bá ń wò wá, ẹ dẹ̀ bá mi like ẹ̀. Ọmọ Yorùbá ni ààrẹ ta ní lọ́wọ́lọ́wọ́. Irú nǹkan báyìí dẹ̀ ń ṣẹlẹ̀. Now, ṣé àwọn olówó ta nílẹ̀ Yorùbá wọ́n rò pé kíní yóò lè ṣẹlẹ̀ sáwọn ni? Because tó bá ṣẹlẹ̀ sí ọba tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn aráàlú nìkan ló ń fara gbá. Nígbà tó yá, ó ti ń dọ́dọ̀ àwọn ìjòyè, ó ti ń dọ́dọ̀ àwọn ọba. Ṣé àwọn olówó ilẹ̀ Yorùbá ò lè parapọ̀ kí wọ́n jẹ́ kó máa form security outlet ni, kí wọ́n lè combat àwọn people yìí? Àbí yóò dìgbà tí wàhálà yìí bá ju bó ṣe wà yìí lọ kí wọ́n tó gbégbèsè? Bàbá, ẹ jọ̀ọ́ bá mi dá sọ̀rọ̀ yìí. Ẹ ṣé gan olótù ẹ ṣé gan. Yes sir. Kẹ́rí question yẹn yẹ kó béèrè bá. Let me just start this way. Pẹ̀lú tí ọba Yorùbá tí wọ́n jí gbé yẹn, it's not a new thing. Iṣẹ́ àbùsùn amọ́lẹ̀ Yorùbá, we are used to it. Of course. Nípínlẹ̀ Ondo lọ́wọ́ bó ṣe bá ń sọ̀rọ̀ ní Ondo state, there was near Ọ̀sẹ̀ local government. Ọ̀sẹ̀ local government, ibẹ̀ ni wọ́n ti pa kábíyèsí kan nígbà kan, àwọn Fúlàní. Ọ̀sẹ̀ àti Ọ̀wọ̀, they are very close. Wọ́n attack Ọ̀wọ̀ about some years back. Don't attack New Church. Now, ní Ọ̀sẹ̀, as of today, APC chairman, wọ́n kidnap ẹ̀ going to 2 weeks now. As of Ujeta, wọ́n ti release ẹ̀. In fact, àwọn tó gbé ransom lọ bí 30 million fẹ́ lọ fún àwọn kidnapper tún kidnap àwọn méjì àbá mẹ́ta, wọ́n wà lọ́dọ̀ wọn báyìí. Now, ìyẹn sì ruling party ló wà ń bẹ̀ o. Èmi ò ṣe ruling party, mo ò sí ní APC, wọ́n jí mi gbé. Ẹgẹ́ kí wọ́n yá, mo ní kàn wọ́n nísìnyí. Now, ìyẹn kìíní, ìkejì lẹ́sọ̀, ó kàn ṣe ni láàánú. It's just pathetic that àwọn arábí, they don't have human feeling. Àwa ti lọ síbẹ̀, mo ti lọ sẹ́nu kìnìún, mo ti rí. They don't have one ṣe ìyànrànkò ni wọ́n. They are not human being. News yẹn, èmi mo kọ́kọ́ share news yẹn, arábìnrin tí ó lóyún tí wọ́n jí gbé. Mo share news yẹn, ẹ lè believe pé àwọn Yorùbá tún tákù mi pé irọ́ ni mo pa, irọ́ ni kí n share link. Lẹ́yìn tí mo tẹ̀lé share link náà, mo ń gbé wọn ṣépè ni because mentally mo wà okay, I'm not okay, mo ti gbádùn. Jonathan, mo gbé wọn ṣépè. And until a House of Representatives from Zamfara tó wá kọ́ wà pé lóòótọ́ ni nǹkan tó ṣẹlẹ̀. Ẹ kidnap arábìnrin yẹn, ẹ tún fún lóyún, ó dẹ̀ bímọ ìbejì, ẹ dẹ̀ mú ọmọ yẹn. Ṣé wọ́n Nàìjíríà? Mo ṣẹ̀ṣẹ̀ ń believe pé we are not one Nigeria because we are not different. We are different. Wọ́n dẹ̀ mú ọmọ méjèèjì yẹn, wọ́n dẹ̀ fún ajá dẹ̀ jẹ òkú ọmọ yẹn níṣojú àwọn kidnapper. Àdẹ̀ ní ìjọba. Now, this is where I'm going now. Ṣebí Nigeria yìí ni general, a retired general of army tí wọ́n kidnap, a retired general of the Nigerian Armed Forces of the Federal Republic of Nigeria was kidnapped, and retired general nínú WhatsApp wọ́n dẹ̀ dá almost 500 million. Wọ́n lè lọ fún kidnapper. Àwọn army nìyẹn o. A retired army was kidnapped, retired. Kì í ṣe colonel, kì í ṣe àwọn a retired general of the Nigerian army was kidnapped in this country, and Nani Rubadu, who is the national security advisor to the president, ó dẹ̀ wá sí radio, ó dẹ̀ wá sí television, ó wá sọ wípé retired general eléyìí o tí wọ́n kidnap, àwọn ti gbà, àwọn san ransom, national security advisor to the president.
on national security issue came on air to say that, for you to know that, came up with Nigeria, there's fire on the mountain. Now, lórí issue ọmọ Yorùbá tẹ̀sọ̀ àwọn olówó Yorùbá ṣe rí ẹni méjì, it can finance so what you call Southwest Security Trust Fund or Yoruba Security Trust Fund. Ẹnì kan abẹ́ni méjì lè finance yẹ. So yẹ pé wọ́n máa ra mọ́tò bí 500 mọ́tò each state. Wọ́n dẹ̀ máa allocate yẹ sí each local government ṣí each border. Ó pọ̀, but because àwọn people yìí wọ́n protect the interest in business wọn pẹ̀lú àwọn people yìí, wọ́n mọ̀ ọ́ tí wọ́n ṣe. Wọ́n bẹ̀rẹ̀ pé kò tí kàn wọ́n dẹ́ẹ̀dẹ́ là ń dẹ́ ó kù díẹ̀ ó ń bọ̀. Ṣé someone like me, can I be imagine? Mo tẹ̀lé imagine kó lè jí mi gbé ni. I can't imagine. I can't, my brother, this year, nígbà tí mo lọ sórí òkè tí mo ṣe Happy New Year, ṣé mo believe pé they are going to kidnap me for one day? I went there, I came back. Now, what we are appealing to the Nigerians, what we are appealing to the Yorubas, this country, we are not one Nigerians. Let's just tell ourselves the truth. Sharing DSS, DSS, two and behind. Only anybody to attack it, defend yourself. DSS, defend yourself. Ṣé tá a bá defend ara wa ṣé kò ní di ọ̀rọ̀ ẹjọ́ kò ní dọ̀rọ̀. Okay. Now, okay. If a man like that, who is a Yoruba man, from everything, DSS, I mean DSS, is one of the highly intelligent of departments, security agencies in this country. But you got to watch anything. Timbaso Road, one gbé mi. Timbaso Tinubu, Adolesile kan, one gboluwe, outside the gathering, one ti fi duty wọn sílẹ̀, omi lọ bá kiri. Now because because so-called constitution tí a ń lò, ẹ wò ó sì, fídíò tí ẹ ń play yìí, wọ́n pè àwọn ilé ní hunter, àbí? Wọ́n ní hunter ni wọ́n, they are not hunter. How can you kill a human being? Hunter, ẹ pa èèyàn, ẹ wá ń show ara ẹ̀. Now, the bottom line is that, Sherry, the 1999 constitution, wọ́n ṣe fún mẹ̀kúnnù. Pastor yẹn sọ nǹkan ní fídíò tẹ́ play, pastor yẹn ní kí ló máa jẹ́ kí àwọn kan wọ́n jókòó, wọ́n dẹ̀ negotiate on behalf of some people. Wọ́n dẹ̀ máa kó alẹ́ wọ́n kó alẹ́ nù. Bàbá yẹn sọ nígbà yẹn, everybody take your decision. Yorùbá nígbà yẹn, nǹkan tó fà á tí Yorùbá fi kàwé nìyẹn. Awólọ́wọ̀ fún ní free education. Everything was there. But nílẹ̀ Haúsá, wọ́n kó àwọn èèyàn lẹ́rú. Ilẹ̀ Ìgbò, wọ́n kọ́ ọbọ̀ ṣẹ́ṣọ́ o. Bọ̀ ilẹ̀ Yorùbá, ọgbọ́n àti òye àti ìwé làwákà. Now, nígbà tí wọ́n lè dá gbé ẹrú. Now, this is where I'm going on. Bàbá Ọbásanjọ́ tó jẹ president ọdún mẹ́jọ. Lẹ́yìn ìgbà tí Buhari gbé bẹ̀, bàbá rí gẹ́tì ẹ̀ ká lóun ti mọ̀. Òun bá ti restructure Nigeria ti pẹ́. Kálá ti restructure Nigeria. Àbámọ̀ náà ló máa ń. Go back to the. Àbámọ̀ náà ló máa ń kẹ́yìn ọ̀rọ̀ wọn. Nígbà yẹn. My brother, today you will be a different story. Ilẹ̀ Yorùbá ti lọ gan. A lè protect ilẹ̀ wa. By now, àti máa gbọ́ pé let's go our separate way. My vision and my dreams and my prayer is that orúkọ Jésù Ọlọ́run máa fún wa lómìnira ilẹ̀ Yorùbá because ilẹ̀ Yorùbá wọ́n ti sabotage ẹ̀. There is no pàápàá jùlọ ìpínlẹ̀ Ondo lọ́wọ́lọ́wọ́ báyìí. Security Ondo state is totally zero. Federal government àtọwọ́n ló lè save ìpínlẹ̀ Ondo. Federal government gan wọ́n as in they don't even get their self wọ́n get it down 2027 ni wọ́n wà after. So who to save Nigeria or who to save Yoruba? We are left to save by ourselves and defend our land. Destiny wa wà lówà. Is in our home. Ilẹ̀ Yorùbá. Ẹ ṣeun bàbá, ẹ ṣeun. Mo fẹ́ fi fídíò yìí hàn wọn tí ò tí ì rí fídíò yìí tẹ́lẹ̀. Kẹ́ lè mọ irú ìlú tá à ń gbé lọ́wọ́lọ́wọ́. Kẹ́ lè mọ̀ pé irú àwọn èèyàn yìí, àwọn àjòjì ń wọlé Yorùbá, ń wọlé sí Nàìjíríà. And from Nigeria, láti pọ́n wọlé sí Nàìjíríà, wọ́n bẹ̀ sí ní spread káàkiri ilẹ̀ Yorùbá. Now, dangers táwọn ará bíi tí wọ́n ní lọ́wọ́ tó bá bẹ̀rẹ̀ tán, tó bá wọ full level tán,
Abáralé abára oko. Abáralé abára oko. Ẹ farabalẹ̀ ọ̀nà kẹ́kọ̀ọ́ wo fọ́nrán yìí. Báwọn tí ò bá tí ì rí fídíò ẹ̀ tẹ́lẹ̀ ló jẹ́ kí n play fídíò yẹn. Káwọn tí ò tí ì rí fọ́nrán yẹn tẹ́lẹ̀ ló jẹ́ kí n play fọ́nrán yẹn. Ṣé ẹ rí pé tẹ́ bá ṣàkíyèsí fọ́nrán yẹn dáadáa, àwọn tó ń jó yìí àwọn Fúlàní ni wọ́n. Ọwọ́ èèyàn kan àti ẹsẹ̀ èèyàn kan ló dì mú ní fọ́nrán yẹn. It is well. Ó ṣe ńlá bàtí mo rí fídíò yẹn ó bà mí nínú jẹ́ gan-an. Ó ṣe láàánú gan-an. Ẹ dúró ná, ṣé a lè sọ pé Nàìjíríà wà lára ìlú tó wà láyé ṣá? Because mo kàn ń imagine pé kí irú kan báyìí ṣẹlẹ̀ ní Germany. Àwọn èèyàn tó lọ ṣiṣẹ́ aburú tó yẹ pé wọ́n mask ojú wọn gan, wọ́n á fi technology discover àwọn wọn mú wọn jáde. Kámá tí wọ́n sọ pé àwọn tẹ́ ẹ̀ rojú wọn, èèyàn kan mú ọwọ́ èèyàn dání, ó mú ẹsẹ̀ èèyàn dání. And we are not hearing anything about this on the news. Èèyàn mú ọwọ́ ọlọ́wọ́, ẹsẹ̀ ẹlẹ́sẹ̀, ó mú dání inú fọ́nrán, ó fi ń jó. Kí ni aburú wo ló tún fẹ́ burú ju irú nǹkan báyìí lọ tó lè ṣẹlẹ̀ sí ẹ̀dá èèyàn láyé? Mo tún rí fídíò kan láìpẹ́, a ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá à ń rí àlè máa post ẹ̀ ní. Mo tún rí fídíò kan láìpẹ́ yìí ní lánàá àbíjẹta ni wọ́n mú ọmọkùnrin yẹn, wọ́n da jókòó báyìí, ẹnìkan di lọ́wọ́ mú, ẹnìkan wọ́n ti fi nǹkan cover ojú ẹ̀, wọ́n dẹ̀ bẹ̀ sí ní rí ọwọ́ ẹ̀ báyìí, tọ́wọ́ ẹ̀ fi já. Mi ì tí ọ̀hún bóyá ẹni yẹn náà ni, bóyá fídíò ẹni yẹn náà ni àbí kò ń ṣe òun ni àwọn eléyìí ń lò yìí, but ọ̀tọ̀ ni fídíò tí mo rí ńgbà yẹn, tí mo rí lánàá yẹn, eléyìí àti rere láti bí ọ̀sẹ̀ méjì sẹ́yìn, eléyìí tí mo sọ ìmúṣẹ̀rí lánàá ni wọ́n ń gé lójú everybody báyìí ni. Mo rí yẹn náà mo lè wo, mo lè wo. Now ìkan nìyẹn o, ìkan nìyẹn. Ẹ jẹ́ tún fi fídíò kan wọ̀nyí. Fún àwọn táwọn bá ń sọ fún pé ilẹ̀ Yorùbá ò safe mọ́, tí ọ̀rọ̀ tá à ń sọ tí yé yín, tá à ń sọ fún yín pé ẹ jẹ́ ká kúrò ní Nàìjíríà, ẹ jẹ́ ká lọ ìdíje fún òmìnira, kẹ́kẹ́ fún òmìnira, because the danger ahead is too terrible. Ṣebí Dangote refinery. Jẹ́jẹ́ náà tó ṣe kó wọlé. Say that one come up for Dangote refinery. So we saw them this morning. They say they come from Katsina. This is Ibeere front of Dano, Lagos prison. Kano, Katsina. Okay, you come now from Katsina. You come. Are you in Nigeria? Yes. Where are NIN? Where are ID card? Let me see your ID card. NIN. Make I see. Wait, make I see now. Okay, this is your NIN. Kẹ́ ẹ wá mọ ewu tó wà níwájú ilẹ̀ Yorùbá, kẹ́ ẹ mọ wàhálà tó wà táwọn ará bíi bá gain ground tán. Táwọn ará bíi bá gain ground tán, wọ́n ti gain ground already, wọ́n ti sọ̀rọ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá already, but tí wọ́n bá bẹ̀rẹ̀ activation tó bá wà ní full mode wọn tán, olówó sáré táníkà gágbọ́n jìnnìjìnnì. But láti gbogbo nǹkan tá a wá rí Prince, gbogbo nǹkan tá a rí lónìí, Ọlọ́run bá mo fi ṣe ẹlẹ́rìí ọ̀rọ̀ yìí, a lè stop àwọn ará bíi láti má lè ṣe anything.
a lè lé wọn padà lọ sí ìlú wọn tá bá tètè take action, and that is tá bá tètè kúrò Nàìjíríà, because okay àwọn ilé ìsìn wọn ní Dangote náà fẹ́ bá ṣiṣẹ́ fún, ó mì pé Dangote lè sọ pé òun mọ̀ nípa wọ́n ṣe ń kó àwọn èèyàn wọlé sí Nàìjíríà, ó mì pé àwọn kan ló ń sponsor àwọn ará bí tó ń wọlé, tó bá tún wá wọlé tó wá kó weapon lé wọn lọ́wọ́, táwọn tó máa wá sọ pé àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí pé wọ́n lè palẹ̀ Yorùbá run, wọ́n lè ṣe kinní kan, ayé ṣe lajú ju báyìí lọ, ayé ti ṣe kinní kan ju báyìí lọ, ẹ jẹ́ tún fídíò lè hàn yín, ẹ má bínú pé tí wá kí mò ń jáde lágara, ẹ má bínú. Ìlú kan lélẹ́yìí nílùú Palestine, ìlú Palestine lélẹ́yìí tẹ́ ń wò yìí o, mi ò bóyá rí fọ́nrán yẹn dáadáa. And this is happening in this century tá a wà yìí ló ń ṣẹlẹ̀. Ẹ ti rí fọ́nrán kékeré yẹn, inú iye tá a wà yìí, bóyá sí iye tá a wà yìí ní fídíò ìṣẹ̀lẹ̀. This is a recent event tó túmọ̀ sí pé tẹ́nibọ̀dì bá wọlé Yorùbá lónìí tó bá bẹ̀ sí, tó dá àti gbọ́ pé wọn Arábí tí wọ́n ti bẹ̀ sí ní lo bọ́ǹbù, bí wọ́n ṣe ń lo bọ́ǹbù yẹn tó bá wá sílẹ̀ Yorùbá lónìí tó bá bẹ̀ sí ní ju bọ́ǹbù láti inú helicopter àbí pẹ̀lú drone wọn tó bá bẹ̀ sí ní destroy ilé káàkiri, wọ́n máa ṣe, ẹ máa rò pé kò ní ṣẹlẹ̀ ní wàá padà ṣẹlẹ̀ lójú gbogbo wa ló máa ṣe. So anything can still happen. Tá bá wá sọ pé kẹjẹ ká kúrò Nàìjíríà, it's not pé bóyá torí pé a hate ẹ̀yà kan àbí torí pé a like àwọn ẹ̀yà kan. How can you open your eyes and see people doing this to yourself or to your people and you are not feeling challenged? Kò dẹ̀ rí nǹkan kan lára yín. Pápá àwọn tá pẹ̀lú olóṣèlú, àwọn leaders nílẹ̀ Yorùbá, àwọn ọba, àwọn ìjòyè and the rest of them. Báwo náà ṣe máa ṣe àwọn èèyàn yín ní ṣekúṣe báyìí? Ṣáà ti máa lost record yìí àwọn tó ti pa nílẹ̀ Yorùbá ni. Àwọn tí media rí àtàwọn tí media ò gbé jáde. Can we even have a record of them? So at this point in time, anybody bá ṣì ń rò pé Nigeria ṣì lè dá kíní kan, ask yourself, ṣé bí Nigeria ṣe rí 30 years ago ló ṣe wà yìí? Ṣé bí Nigeria ṣe rí 40 years ago ló ṣe wà yìí? 50 years ago, táwọn ò bá tiẹ̀ ti dáyé 50 years ago, a ṣàpadà rí ìtàn. Àdèmọ́ bí tá a bá lẹ̀ Yorùbá 40 years ago, àwa náà mọ̀ bí tá a bá lẹ̀ Yorùbá ní 40 years ago. Now, ẹ wá fast forward to another 10 years, 15 years, 20 to 30 years from now. Ṣé ẹ rò pé nǹkan tá à ń rí lónìí kò ti ní triple? Because if you're thinking a politician will become Nigerian president one day and will put a stop to all of this, you must be a dreamer. Because the history of Nigeria, tell me more. The last president or the last government is always better than the current government. Ẹ jẹ́ ká jọ flashback. Àwọn president tó ti jẹ láìpẹ́ yìí bí 20 years ago. Look at them. Tí kan bá ti lọ tán lè máa sọ pé ṣé pé gbádùn la wà nínú ìjọba alágbájá. Ó dá sáwọn ẹlòmíràn tí máa mí sí Buhari báyìí sìn. Nígbà tí Jonathan wà ń bẹ̀, àwọn kan ń pariwo máa yẹn ti slow jù, ó ti ṣe kinní kan jù. Nígbà tó kúrò bẹ̀ tí Buhari dé, sáwọn èèyàn máa miss Jonathan. Nígbà tí Ọbásanjọ́ wà ń bẹ̀, àwọn èèyàn máa pariwo pé ṣe ẹrẹ ṣẹ̀bọ́n ní Yorùbá ni bàbá yìí, ṣebí kinní kan. Nígbà tí Jonathan dé, wọ́n tún fi Jonathan bu Ọbásanjọ́ ni. So now look at ibi tẹ́mi fẹ́ pé wàá lákìyèsí sí nìyẹn o. Ẹ jẹ́ ká wá wo in next 20 years. Ṣé nǹkan sì máa rí bó ṣe rí àbó máa ti dáa jù báyìí lọ àbó máa burú jù báyìí lọ? Now tí wọ́n wá sọ pé kẹ́ ẹ jẹ́ ká kúrò Nàìjíríà, ṣó yẹ ká dìde àbí kò yẹ ká dìde? Ọ̀pọ̀lọpọ̀ wa ní agbára ju bá a ṣe ní ìlọ náà ni. Tó wáyé pé a ní agbára láti sọ pé ó yá kí Nàìjíríà pínlẹ̀ ní, we are ready to do it. But àwọn tó lágbára yẹn tó yẹ kán ràn wá lọ́wọ́, àwọn tó ń lówó tó ń nífọ̀n tó lè kọ́nà lẹ̀ Yorùbá lẹ́ni, many of them are eating from the rot of the land. Ẹni wọ́n ti jẹ lòdò. Kódà àwọn tá a pè lọ́ba, now it is very ridiculous pé àwọn ọba láti máa lọ sí ọ́fíìsì àwọn olóṣèlú káàkiri kí nǹkan tó máa jẹ kó tó lè tẹ̀ wọ́n lọ́wọ́. But tí ò bá rí bẹ́ẹ̀, bóyá àwọn ò ní mọ yìí. Kí a tó máa
ká tó máa tẹ̀síwájú ní ètò Prince lórí ọ̀rọ̀ Yorùbá Nation mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yín torí mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ náà wọ́n dẹ̀ mọ̀ tẹ́lẹ̀ pé ẹ̀yin náà contest fún ipò kan ní Nàìjíríà tẹ́lẹ̀ àbí nílẹ̀ Yorùbá tẹ́lẹ̀ rí now ṣé ẹ rò pé èmi ò lè sọ omi ìpẹnu ẹ má ro àwọn ọ̀rọ̀ tí mo ti sọ yìí o pé àtòrí nǹkan tí mo ti sọ bọ̀ bẹ́yìn ṣe rí nǹkan tó ń lọ́lẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ àti nǹkan tó ń lọ Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ ṣé ẹ rò pé ó yẹ ká sì sọ pé à ń ṣe Nàìjíríà tẹ bá dẹ̀ wá rò pé ó yẹ ká sì máa ṣe Nàìjíríà lọ àwọn advantages wo lẹ rò pé Nàìjíríà sì lè mú wá fún ọmọ Yorùbá nísìn àti lọ́jọ́ iwájú. ẹ ṣe gan ṣe rí ìgbésẹ̀ lọ́wọ́ mi yẹn èmi gan ti ń dúró de kí lọ́wọ́ mi ṣe rí Nàìjíríà tí mi lé ní èmi ti lùsù ọmọ Nàìjíríà ẹ ṣe kí ni èmi ti lùsù ní Nàìjíríà eléyìí èmi ò ní gbàgbọ́ ní Nàìjíríà eléyìí mọ́ ṣe rí the best solution ọ̀nà àbáyọ fún wa gẹ́gẹ́ bí Nàìjíríà àti ọmọ Yorùbá ṣe rí àwọn bá wa owó fídíò wa bàbá wọn ní òṣà bàbá wọn ní great king mo wo fídíò kan ní àárọ̀ tí wọ́n ń sọ̀rọ̀ in fact àwọn so impressed gbogbo wọn mọ̀ títọ́ tó wà níbẹ̀ but àti ìjáde wa sọ yẹn wọ́n ń wo pé ẹgẹ́ torí ìkòkò ọbẹ̀ wọn bàbá yẹn tó wà ní fídíò yẹn before the match can come out ó ti dé stage bàbá yẹn máa sọ̀rọ̀ ọ̀kan tẹ́mi náà ṣe kí ni táwa ti benefit nígbà kan rí. Even the present president bàbá wa ààrẹ Bọ́lá Ahmed Tinubu he has said it wọ́n ti sọ ní 1990 bàbá ṣe senator ńgbà yẹn wọ́n ní àwọn ò nígbàgbọ́ nínú wọn Nàìjíríà. bẹ́ẹ̀ni. But if one of the former Nigeria nàdàkọ nígbà yẹn tí wọ́n advocate fún true federalism. Let's go back to the structure of the Nigeria so that every region can take care of their zone. Okay. But because of everybody wants fame, political absorption, at once it's difficult for him because he want to complete 8 years. And let your do job, Cherry don't know but me, I don't believe in one Nigeria again. I say one Nigeria. We are not one Nigeria. Káàdì fún ọmọ Nigeria. Before God and man, I don't believe in Nigeria again. Let me tell you the reason why. Look at the video flying on internet. Kill am. But tó bá jẹ́ ìyá kan bí a Yorùbá àbí Igbo. Don't try to buy you. Every operation crocodile, operation this and that. Wọ́n ti wọlé, wọ́n ti ṣe báyìí. And now, ṣé àwọn olóṣèlú wa wọ́n lè change? With due respect to them, wọ́n àbẹ̀wò kí ẹ̀ mo lọ́wọ́ wọ́n bọ́ mi mo jọ lọ́wọ́. Wèrè wọ́n nígbà tí a sọ bẹ́ẹ̀ nísìn àwọn òrìṣà ọ̀rẹ́ tó wà ń bẹ̀ yẹn àwọn dishonor member. Wọ́n sọ wípé ẹni tó bá dìbò ní Nàìjíríà àwọn pàṣẹ ẹgbẹ́ tó pa ẹgbẹ́ tó pọ̀ lọ yẹn wèrè ní ẹnìyẹn olórí burúkú àṣírí. Mo rí ní ìsìn yẹn lánàá. Nígbà tọ́mọ tí wọ́n sí Nàìjíríà ọmọ ò dìbò àwọn náà kò dìbò wọ́n jí bò pé wọ́n dìbò wọn win election. Ẹ wá pọ̀ pé Nàìjíríà tó bá dìbò kó lọ sọ ẹ̀wọ̀n oṣù 6 ọkọ̀ sọ 500,000 ìran yàrá ìyá wọn mélòó ló ń dìbò ẹ̀rẹ̀ rọ́mọ Yorùbá dẹ̀ pé I support motion I support one after the other one after the other because wọ́n ló bí kú ni wọ́n represent interest Yorùbá interest ara wọn ni wọ́n represent. I hold nobody to beat. I have my opinion. They are not human beings. They are animals. They are set of useless member of House of Representatives. How could you? You don't pass a bill on how to stop corruption. You don't pass a bill on how to create job. You don't pass a bill on how to create an enabling environment. You don't pass a bill on how to stop security. You don't pass a bill on how to make things work. You don't pass a bill on how to make people account for their crime. You don't pass a bill on how to make those who are clean Nigerians. Because as you are Nigerian,
You don't make a law. You don't make a law on how to. You don't make a proposal law that let's scrap the so-called 1999 constitution. You don't make a motion that means the president go back to the 2040 confirm. I'm saying I'm Yoruba and I'm make law confirm 2024. Baba Aṣáájú hello confirm here. We done this. Security power. We can go back to regional government. We are busy telling Nigeria that we want to make a stupid and useless law that to send Nigeria to jail because they don't want to vote. Because they don't want to vote. In this country. The political leaders of every zone in this country, they are nothing but animals. So all we need to do, we can work in an animal country. I think the best way we can do, I'm appealing to all the Yoruba Obas. They must speak in one voice. One word of they have to leave supremacy aside. All the Yoruba kingdom in one voice. The elites, both home and diaspora. I think that they need for us to have what you call Yoruba National Confirm. Yoruba National because efficacy and things that matter, things that are relevant about our land, to protect our land, to protect our heritage, to protect our interests, to protect our culture and value. Nígbà tí wọ́n jí mi gbé àbọ̀dà tí a bá ti débì kan bá a bá ti rìn ẹlẹ́bí gba délùú kan ìlú yẹn àwọn èèyàn jó wọ́n ṣe fàájì láàárín nìkan bí aago 10 lóru wọ́n yìí máa jí nípa dé ìtawà lẹ́yìn ìlú yìí àwọn èèyàn dẹ̀ máa ti wà ní ẹ̀yìn ìlú tó bá they can destroy your village now. Yeah, of course. The village. They can destroy the entire place for you to know. So for me as a Nigeria, just as the president of the Federal Republic of Nigeria, he says Bola Ahmed Tinubu said some years back that he don't believe in one Nigeria. Me too. I don't believe in one Nigeria. I'm very all the leaders of Yoruba. Let us come together. So it's for us to table a memorandum to the United Nations, to all kinds of relevant agencies, and diplomatic without fight. We want to go. We have 15 million people in Yoruba land. We have what it takes. Let the Igbo go. Let the Hausa go. Let the South go. Everybody go a separate way. So you can go and develop our place. It's an injustice to the eastern part of this country. So you don't expect it, they'll be happy. What in a fighting for today? Of course. Lenny, about Nigeria Army, Lenny, Boko Haram, our friend, not to buy on him, long costing, don't recruit. So there's no equity and justice and fairness in this country. We are just by here. Maybe 3 months ago, food and the here. Don't check the other part of this country. Check DSS. Nibo. Abi China Yoruba and Yoruba nation. One baby. One baby. I call a press conference. Okay, fellow Yorubas, fellow Nigerians, we are tired of these people who want to go. They arrest me because I speak a man. But an Hausa man, a full animal will come ahead and check the nation. And the DSS will wait for directive. We are not one Nigeria. Let us go separate way and develop our continent. God bless you, Yoruba. Amen. Eshegon. Ká tó máa tẹ̀síwájú mo rí brother mi tó wọlé Ọláyọmí Kóìkí. Mo kí yín bàbá ẹ kú iṣẹ́ àwọn eléyìí ni àwọn awo as motivation tí ò jẹ́ kí iṣẹ́ yìí ó sú wa because tá bá fi dídá ọ̀pọ̀lọpọ̀ ní ó yẹ kí kéèyàn ti give up but nígbà tí irú àwa ìbá ṣe ń rí Ọláyọmí Kóìkí tí wọ́n sì ń ṣiṣẹ́ lójú méjèèjì lọ́sàn-án lóru lórí pé kílẹ̀ Yorùbá ṣáà lè gba òmìnira and then we don't have excuse nígbà ògbà tá bá tí ń rí bàbá Akíntóyè bàbá 90 years tí bàbá ṣì nígbàgbọ́ wípé sẹ́ ẹni tó fún wa ní sticker yẹn ṣe o thank you God bless you now nígbà tí bàbá Akíntóyè bá ṣì máa nígbàgbọ́ pé ìran Yorùbá wà nínú ẹrú and we can be free if we want to be free táwa náà dẹ̀ nígbàgbọ́ pé yes we can indeed be free we can be free ohun tó gbà wá láti
gbogbo kíní yóò le irú àwọn ọba wá ń sìn tó bá yẹ pé wọn náà wọ́n sọ pọ̀ pẹ̀lú wa ni tó bá sọ pé àtìgbà orílẹ̀-èdè má sọ fún àwọn èèyàn pé it's not a very big deal kò ń ṣe rocket science báwọn èèyàn fẹ́ kúrò lára country it only entails pé àwọn tó jẹ́ èèkàn nínú ìlú yẹn kí wọ́n fọwọ́sowọ́pọ̀ kan decide pé okay this is what we want to do for our people tí ó bá ṣe pé greed and selfishness àwọn ọba wa kò yẹ kó sọ̀rọ̀ kan kí olóṣèlú kan yí wọn lọ́wọ́ padà kò yẹ kó rí bẹ́ẹ̀ tí ó bá tí wọ́n ṣe pé wọ́n ti ń lose value wọn. Can I come in there? Yeah, okay. Ṣẹ́rí lórí yẹn. You are welcome. Ṣẹ́rí lórí yẹn mo rántí ní 90s tí àwọn olóṣèlú yìí because I'm a prince from a royal family mo rántí nígbà yẹn tábà wà nípa tí kábíyèsí bá jí láàárọ̀ ó máa kábíyèsí bá jí láàárọ̀ kábíyèsí máa pè fá wọn á pa bọ̀ rẹ̀ kó wá wọlé wọn. But today our kábíyèsí tó bá jí lé ní báyìí wọn á pè councillor wọn á pè chairman wọn á pè governor wọn á pè senator. They have subject their power to the political sectors and those jobless and thankless politicians in this country. Like I said, our kings, they need to wake up. If they want to go save more, in Ondo State, the boundary between Ondo State and Kogi, it will be sabotaged. With every day, these people are coming in. You brought somebody, people from Katsina, more than 2,000 to refinery in Lekki. Ṣáwọn yẹn ṣé petrochemical engineer ni wọ́n ní àbí ṣé òun fẹ́ àti ń bẹ̀ gbogbo yé mi. At this stage of technology that Dangote ò ní control cut grass. Okay, does it mean there are no people in Lagos who can work in Dangote? Does it mean there are no people in Dangote nílẹ̀? Okay, the human resources department can we cabe abale luyo. I need there's something to do. There's something to this, and these people are coming in every day, one day and one every day. A lot to it. A lot to it. I told you that once of me, I want 55 camp. I will continue to be speaking in, to be saying it. Let them come and pick me. That's what they told me. 55 camps. Only 26 camps. Today, Ondo State is not safe. Full and yes, man. I'm begging all the Yoruba kings. All the Yoruba kings, they are need for us to call a national conference of Yoruba unity. Everybody should come up. Let us discuss way forward. It's not about these jobless political people. I'm also in Nigeria. The masses should wake up. The Yoruba should wake up. This country is not working. Nigeria is not working for us. This is not a country. We should a human being. If they don't value human being. I was speaking now for 12 days. No, watch the video from me live on Facebook. Hey, track one. You can't track these people. But somebody you balo sheni combine, abi polo sheni. Am I track one now? The DSS, the police are busy arresting people on social media for social crime. I mean, for cyber crime. Cyber stalking. Get busy killing Nigerians. We are not one Nigeria. Let everybody go separate way. Baba Etiso, Pastor Etiso, you can't negotiate my destiny. You can't retain for me. On my behalf. You can't negotiate my destiny. You can't negotiate for me. Let us speak and let us go a separate way. If you don't want us to go, let us go back to the 2014 confab. See Jonathan totally speculated how Nigeria should work. And if you give me to go to this aspect, I can assure you, and people want to draw, they will go for separation. Even some of them, when the national confab was being done there, they want to go. Let everybody go separate way. So that's my now tonight. Okay, because Shetiri, wọ́n ní aṣọ ìgbà la máa ń dá fún gbà. Ṣọ́rọ̀ mi yé yín. Àsìkò kan ẹ lè mute mic yín. Àsìkò kan wà tó jẹ́ pé yes, tá bá ní ká wò ńgbà yẹn a ní tó bá tún constitution Nigeria kọ bóyá okay, tó bá tún constitution kọ
bí nǹkan lè wà okay tá bá yẹ pàápàá àwa lápadà right constitution fúnra wa bí nǹkan lè wà okay but the time is over because as we realize pé even tá a bá ṣì ń pera wa ní Nàìjíríà image Nàìjíríà ti wà ó ti destroyed wọ́n ti destroy image Nàìjíríà already wọ́n ti bà image Nàìjíríà jẹ́ anywhere tó bá dé nísìnyí tó bá sọ pé wọ ọmọ Nàìjíríà ni ẹ́ ojú tó máa kọ́kọ́ fi rí ẹ ó dàbí kéèyàn kan sọ pé òun wá láti Afghanistan lénìí ojú kílẹ̀ máa kọ́kọ́ fi wò ojú apàyàn ni ojú apàyàn and that is the level tó ń gbé Nàìjíríà lọ lọ́wọ́lọ́wọ́ ń sìn level tó máa sọ Nàìjíríà náà di ìlú tó yẹ pé ó máa wà the most unsafe country in the world in fact tabanika wo ṣé Nàìjíríà ti máa mú rẹ́kọ̀dì yẹn ṣáà ti máa mú rẹ́kọ̀dì yẹn country tó yẹ pé aláboyún máa bímọ wọ́n máa fi ọmọ ẹ̀fájá jẹ ṣé is that even ṣó dùn gbọ́ létí ni that is one of the numerous problems tó wà nílẹ̀ Yorùbá o tó wà Nàìjíríà o just one of insecurity is just one problem o iná ò stable lè sọ pé ẹ lọ sí hospital sí pé ẹ fẹ́ lọ fún health care ẹlòmíà lọ sí hospital pẹ̀lú ara pípé kò dẹ̀ nílè padà jáde kúrò ní hospital gbà míì because ibẹ̀ ló máa padà kú sí out of pé kò sí sufficient equipment láti take care ẹni yẹn. Sorry sir nígbà tí wọ́n kí gbé wà ní general hospital tó fẹ́ dákọ̀ bẹ̀ yẹn nígbà tí mi gbé tó fẹ́ ṣe operation fún mi nepa múná lọ iná fẹ́ ṣe operation fún mi wọ́n múná lọ wọ́n náà máa dó ní 10 o'clock òun bẹ̀ wọ́n pé kí n jọ kí fún wọn lówó kan fi lọ ra igbó bí ara ni mí I was begging them wọ́n bẹ management hospital bẹ̀ jọ kí n fún yín lówó you guys should go and buy fuel kí bá mi yọ ìta ẹ̀ ó ní ara ni mí that is the kind of country we find ourselves country that ṣe ti rí pé àwa tá à ń sọ̀rọ̀ ṣe mọ̀ pé kọ́rọ̀ yìí tó le. let us just go separate way with Nigeria the world. ṣe ti rí pé kọ́rọ̀ yìí tó le tó yìí làwa kan ti ń pariwo kọ́rọ̀ yìí tó di ibi tó dé lónìí láti bí 4-5 years ago láti ń pariwo pé Nàìjíríà yóò lè work kódà nígbà tí Tinubu fẹ́ débẹ̀ gbà yẹn mo sọ fáwọn èèyàn pé Tinubu yìí. by that we are very diplomatic restructuring. It can okay, work. Restructuring, yeah. All this and that. Or let us have what you call people constitution. But tonight, but right away, it has gotten to a stage. We can't continue this way, my brother. We can't. We have to add a super. We can't stay with our 2 eyes. We can't stay with our 2 eyes. And the people they don't care about ìkọ́tọ́ fẹ́ jẹ àti ìkọ́tọ́ jà fún ni interest in one and their children are not in Nigeria. So the best way for us to have it, let us call and the kind of let Yoruba, Gbogbo Omo Yoruba agree. Everybody should put their supremacy aside. The Yoruba Kogi Delta in the world. Let us, in fact, after this interview, we are going to take a step with our friend that we need this. Let us have a kind of Yoruba national conference so that we can speak. Okay, Oba, can we declare Fekashe? We ask ourselves a question. Ṣé ibà ṣe ń gbé yìí? Bó ṣe ń pa wá yìí? Ṣé ó kọ́ ṣó yọ? Tí kábíyèsí Ọba Ifọ̀n ọ̀sẹ̀ ṣe wọ́n pa ní 5 years ago. Nothing happened. Nothing happened. It could have been any of them too. It could have been any other king. Láti òyìnbó, láti Amẹ́ríkà, ìlú Sunday Igboho tó ti gbé gbàgbọ́ ayé nínú òyìnbó ó dẹ̀ wá sílé bàbá ẹ̀ pé òun fẹ́ wá invest ó dẹ̀ invest ẹ̀ pa ẹ̀ lọ́ta ẹ̀. Dr. Oluborode. Until today justice has not been served and ẹ̀ fẹ́ kí Yorùbá my brother we are appealing to all the Yoruba leaders. This is the right time. Ẹ jẹ́ ká gbàgbé pa election tó ń bọ̀ yìí. Let us come and speak in one voice. And with this, we cannot table it to our president, who is a Yoruba man. Bàbá wa, bá ṣe ń lọ yìí kò lè pè wá. Ẹ jẹ́ ká jókòó. Ṣé tó bá jẹ́ Hausa ló ní epo tó wà ní Nigeria Delta àti Nàìjíríà
Wọ́n mo sọ sẹ́lẹ̀ nígbà ní program kan tí mo ṣe. Wọ́n á ti pín Nàìjíríà tipẹ́tipẹ́. Àwọn Yorùbá àwa la gọ. Àgọ́ ló ní Ọ̀yọ́ block ní Nàìjíríà. How many ní báwo ní Ọ̀yọ́ block àwọn Hausa lónìí? Ìlú tó lè po ẹ̀dẹ̀ fa epo lọ sílùú Ìlọrin. Ẹ̀sà agency Nàìjíríà yìí. Ẹ bá dá àwọn agency kan ẹ̀yẹ́ kẹ́kẹ́ máa dá kan náà. Ẹ lọ sí DSS, ẹ lọ sí FCC. Go to all those agencies. Fúlàní ló kún bẹ̀ àwọn yán. Ló hẹ̀ di gbogbo bẹ́ẹ̀ ni. Bàbá Tinubu fẹ́ dé sí bí wàá sílẹ̀ Yorùbá. Hausa wèrè Boko Haram máa ẹ̀ dá Senator Nuru tó tù wà níbẹ̀ for the past láti for Borno State. Àwọn tó sponsor Boko Haram ó ń kíkè against ẹ̀. It's keeping against it. They must not say come back to Lagos. But you know that there's something to this thing. You keep sponsoring people who are killing us. And we cannot speak. If you want to stand, let them come and pick me and kill me. Because I've seen it. But I will not die. Restructuring by Nigeria will work. Obama cannot just be president Nigeria. Nigeria cannot work. The best solution to our problem is to go separate way. Ìgbéyàwó tó bá lè work. tó yẹ pé ọgọ́rùn-ún ìyàwó lójoojúmọ́ wọ́n ṣùgbọ́n abátẹ̀ lọ. You go a separate way. I can't give you my daughter. I start pushing my daughter. No, you are not mad. Yeah. So argument that don't need people tell British if one we must live 100 years, and after 100 years, if we don't want to go, let us go separate way. We can go 100 years. We can go. We can still go back. And things are not working right now. We can still go back agreement. Can we live in peace? Can we live in harmony? Can we live in with equity and fairness? Even the president Nigeria, trust him. You can't trust people. So why anything can trust our con. Let us go. Nigeria is a comedy. Nigeria is a comedy channel. Mama got your so only that going on create Nigeria as a comedy channel. That's my enjoy our alone. How will you say Zambia? Money on the control of confirm Zambia. A blink visa Zambia. What to scream Nigeria? Zambia, yeah. What's to check in? What's scream Nigeria? What's check in? Don't apply for visa in Zambia. Zambia. Everybody in Nigeria is bad. Everybody in Nigeria is bad because everybody is scared. Everybody pay. Because anybody won't let go unless you want. And our town one no yibo. Bimo, a full you, a kidnapper, a full you, or the bimo, and a more money, and a foie bar. Oh, la no apology. Our leader and they are busy know that one very nice law. What about the book? Because as a country, that is why all this is happening. In the last 50 years, Yoruba TV, tell me, what has Nigeria solved? Our team solved one single problem in the last 50 years. In the last 50 years, we have not solved a single problem in this country. If we have not solved a single problem in the last 50 years. That shows we are not a nation. Let us go separate way. Everybody go their separate way. And are living of course. Country. They are doing very great now. Very, very great. So they are doing very great. Yoruba will be a good ambassador. Man lost his Southeast. Timani Konshembe, Magavisa. Of course. I'm going to do is Zamfara. Man apply. And before God, I look at Jesus. I'll never have to do this Zamfara. It is that is even the all of Gbogbo Ite so yen o negotiable. With my mental health, I hate Fulani with passion. I hate them with passion.
Yeah, because nǹkan tójú yín ti rí. Ṣé ẹ ti gbọ́ sórí obìnrin tí òun àti ọkọ ẹ̀ àti ọmọ ẹ̀ tí wọ́n gbé àwọn yẹn náà dà pé wọ́n gbé Nàìjíríà. Story yẹn lọ viral ńgbà yẹn some years ago. Nǹkan tó fojú àwọn family yẹn rí. Wọ́n nígbà tán kúrò tán ọmọ wọn sọ pé never ever lòun ọ̀nà wọn á tún padà sí Nàìjíríà. In fact gbogbo family wọn ló decide pé láíláí kódà táwọn bá kú tán gan wọn gbọ́dọ̀ búkú wọn wá sí Nàìjíríà kán sí àwọn sẹ́niwẹ̀ táwọn bá kú sí ibi tí nǹkan táwọn Fúlàní fojú wọn rí. Ṣé irú ẹni yẹn ẹ wá ní kó nífẹ̀ẹ́ Fúlàní even though kátẹ́ a mọ̀ pé lóòótọ́ gbogbo èèyàn kan ni ò kí ń dánú ẹ̀yà kan but ṣé ti rí Yorùbá sọ pé ẹrú kan báyìí ni máa ń mú ní búba ẹrú kò sẹ́ni tó máa experience irú nǹkan báyẹn tó dẹ̀ mọ àwọn tó ń ṣe tó mọ̀ àwọn pé ok ẹ tún padà rí fídíò kan láìpẹ́ yìí tó jẹ́ pé ẹ lè resonate pẹ̀lú ẹ mo bẹ ṣe fíìmù àti ẹ rí fídíò yẹn ni ẹ má jẹ́ ká sọ̀rọ̀ síbẹ̀ now gbogbo ọmọ Yorùbá láì dènà pẹ́ẹ́nu òmìnira ní kẹjẹ́ kájà fún un the rally coming very soon ẹ jẹ́ ká tún yáyá jẹ́ sí rí ibi tí nǹkan tó máa ń jẹ́ káwọn ìjọba kán lè overpower any protesters around the world àbí kán lè overpower àwọn tó bá fi ṣe rally around the world is if they are very few in number. Imagine pé ọmọ Yorùbá bíi 1 million péré Lagos State nìkan we have over 20 million people in Lagos tí ọmọ Yorùbá 1 million nìkan lẹ́kọ̀ọ́ tó máa jáde fún rally how many police na ní Nigeria how many soldiers na ní Nigeria so they can't overpower us but ibi ká máa jáde ní 50 100 it's not going to help us ó bí pa àti ṣetán fòmìnira nìyẹn tábà rẹ̀ àwọn èèyàn tó túyàyà if all of us are hungry we are hungry then let's show it that enough of this oppression and sufferness wọ́n ṣe pé ká máa suffer ká dẹ̀ máa tún máa rẹ́rìn ká máa fọwọ́ ra àwọn tó ń fìyà jẹ wá lórí ọ̀pọ̀lọpọ̀ wọ́n mọ̀ pé àwọn fìyà jẹ wá wọ́n mọ̀ pé wọ́n ń pọ́n wa lójú wọ́n mọ̀ pé nǹkan táwọn ṣe fún wa ò dáa ṣùgbọ́n nígbà táwa gan ti kọ̀ táà sọ̀rọ̀ they see us like okay let's just keep doing it. Nnamdi Kanu tó wà ní detention ṣé mọ̀dí tó sì fi wà ń bẹ̀ ṣé mọ̀dí tí Nnamdi Kanu tó fi wà ní detention. because ó ń jà fún ìlú ẹ̀ ni. ìdí tó fi wà ń bẹ̀ ni wípé àwọn kan ń mèkó owó lára Nnamdi Kanu. bẹ́ẹ̀ni wọ́n ní wọ́n fi 500 million. according to what news gbé wọ́n ní 500 million no máa ń ná every time tí Nnamdi Kanu bá ti fẹ́ appear ní court. 500 million láti federal high court. láti DSS education. wọ́n rí fídíò yẹn lẹ́ni báyìí ẹ̀rín pa mí mo ní ìjọ wa ni ṣé ìlú ilé ìdáṣá. Of course, we know it's not going to be good. Ẹ jẹ́ kí n play video kan fún wa ká tó máa kásẹ̀ tó yìí lẹ̀. Ẹ jẹ́ kí n fi dá yín lójú. Ṣé rí iṣẹ́ National Assembly ó yé mi. Now let me say something here. Mo lè fẹ́ jẹ́ káwọn èèyàn bọ̀. There is no honourable member in the National Assembly as of today. Ṣé lè mọ̀ pé owó wà ní Nàìjíríà, owó dẹ̀ wà nílẹ̀ Yorùbá? But wọ́n decide láti máa punish ẹ̀yin aráàlú ni intentionally and we are giving them the chance to do that. Àwa la fún wọn ní free hand pé ó yá ẹ ṣe máa fìyà jẹ wá lọ. Tọ́mọ sọ pé kò sówó Nàìjíríà everybody mọ̀ pé owó wà Nàìjíríà. Ara àwọn ìlú tó lówó jù láyé ní Nàìjíríà wà especially with all the resources tá a nílẹ̀ Yorùbá the human resources the natural resources we are very rich. Ṣó wáyé kó jẹ́ pé irú wa ni ìyá mi máa jẹ bó ṣe ń jẹ wá yìí ẹ máa gbára nǹkan tó ń fìyà jẹ yín ilẹ̀ Yorùbá ẹ máa gbọ́. tó bá jẹ́ honourable member even from this federal constituency we have 9 honourable members from Osun State kò sí honourable member kankan as of today láti gbà tí ìlú ti débẹ̀ tó ní constituency project less than $1 billion. Tẹ̀lé tẹ́lẹ̀ kò pọ̀ tó yẹn wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní last year ni there is no honourable member tó bá lọ sábùjá lónìí bóyá wọ́n ṣe yọ subsidy táwọn governors máa ń rí more funds
Our senators and honorable members need more funds. There is no honorable member in Nigeria today who has a constituency project of less than ₦1 billion. Quote me anywhere. So when ṣé ti rí pé irú àwọn èèyàn báyìí wọn ò ní fẹ́ kí Nàìjíríà pín because àwọn náà máa àwọn ó pay wọn ó báwo ni ó ṣe máa ẹnìkan máa gba ₦1 billion as consistency project project ń kẹrẹ ní rí nǹkan kan bẹ́ẹ̀ ní rí project ń tó máa irú ẹni tó gba $1 billion yẹn lóṣooṣù ni o lóṣooṣù ó bí pé at the end of the year each of them will have earned ₦12 billion. ₦12 billion yẹn ṣe é mọ̀ tó bá fi ₦12 billion kọ́ hospital sí ìlú kan $12 billion kí ló fẹ́ kọ́ equipment wọn ló fẹ́ rà síbẹ̀ $12 billion wọ́n á kọ́ hospital bí 3 sí 4 nínú $12 billion. Abẹ́ni mo parọ́ ni sà. No, of course, you're right. Wọ́n kọ́ hospital bí 3. Now that hospital alone equipment kò ń ṣe building nìkan à ń sọ̀rọ̀ equipment tó máa wà ń bẹ̀ standard and modernized equipment ló máa wà ń bẹ̀ tó bá jẹ́ pé àwọn ará bíi nífẹ̀ẹ́ yín gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà but they would do that. Wọ́n ó pè wọn kan squander wo tiwọn kó wá lọ fowó wọn kó lọ fún máa gba treatment ní abroad because many of them wọ́n kàn lówó ni wọn ò ní làákàyè ọ̀ká sọ pé greed tó ń ṣe wọ́n. So if you are not yet by now anybody tó bá ṣe wo program wa yìí tí ó bá ti wà convinced enough fún pé Nigeria will never work because àwọn tó yẹ kó jẹ́ kó work àwọn tó yẹ kó jà fún yín àwọn gangan ló ń jẹ nídìí mọ̀dàrú Nigeria yìí now so they will never do anything to favour you. So ẹ jẹ́ ká jà fún òmìnira wa. When you hear the call for rally tí ìpè rally bá ti dún gbogbo ọmọ Yorùbá ẹ má lùgọ́ sílé o. Election kan náà ní kẹ́ wá ṣe ní Nigeria thing. It's a rally for freedom. 1 minute. Rally for the disintegration of Nigeria. Yẹn la fẹ́ ṣe báyìí. So tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ ara yín tẹ́ ẹ dẹ̀ nífẹ̀ẹ́ àwọn ọmọ yín àtàwọn ọmọ tó ń bọ̀ lọ́jọ́ ọ̀la ẹ jẹ́ ká jọ dìde fún òmìnira ilẹ̀ Yorùbá o. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o láṣẹ Elédùmarè. My prince. Yes, sir. Nígbà tí a sọ̀rọ̀ sometimes yẹ́nà pẹ́ last week náà ni ẹ sọ pé ẹ ní àwọn challenges kọ̀ọ̀kan látìgbà tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀. Mi mọ̀ bóyá ẹ fẹ́ seek fún support ọmọ Yorùbá lórí ẹ̀ àbí I don't know. Ẹ ṣe gan Yorùbá TV ọlọ́pàá tún ti ń ṣe àjọṣe wà ní bàjẹ́. Àmì àṣẹ bàbá. Yorùbá ọlọ́pàá pọ̀ ní ayé. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ for now financially I'm handicapped. I need the support of Yorubas. Also our fans they support me. Mo ṣe ra oògùn very expensive drugs. So and for now I'm just home. Just take care of myself. Now it's really taking my time. I'm appealing to all Yorubas worldwide. I need the support. I still need support financially. Lórúkọ Jésù lálẹ́ tó ń bọ̀ lọ́wọ́ máa fún ọ̀fẹ́ ọmọ Yorùbá ìjáde wá àjà àpààyàn àjálè àfẹ́ bèrè fún ẹ̀tọ́ wa ni ọ̀tá fẹ́ ẹ̀gbọ́n ọ̀tá fẹ́ so àpààyàn ẹ má dẹ̀ gbébọn ẹ má mú abẹ́ jáde you have every right láti protect láti fi máa wá gẹ́gẹ́ bí self-determination is under is everybody right. So let's come out free to support the movement. So and I also appeal to every one of you to support me financially. I'll be glad. Go fún wa ṣe àdìnẹṣẹ lásán nígbà náà tí gbogbo náà bá dé àníwọ̀ ẹ̀mà tí ń ti lórúkọ Jésù. Àmín àṣẹ. Prince mi ò bá ní kí n fi contact yín sórí kinní bí ara àwọn tó máa fẹ́ pè yín àbí kákú fi account details yín síbẹ̀ fún àwọn tó bá fẹ́ support yín. Ẹ̀yin ọmọ Yorùbá wọn ò lè sọ ju báyẹn lọ ṣùgbọ́n náà nǹkan tí èmi àti wọ́n ti jọ sọ lẹ́yìn tó jẹ́ pé wọ́n need support tó lágbára for some reasons
for some reasons I need to disclose some of those things online. Ṣùgbọ́n ẹjọ́ mò ń bẹ̀ yín ni, ẹjọ́ mò ń bẹ̀ yín ni, ẹ bá mi support wọn. Ẹni tí nǹkan tó ṣẹlẹ̀ tí wọ́n bá ṣẹlẹ̀ sí, ó yẹ kẹ́yìn náà mọ nǹkan tó máa irú situation ó máa ẹ mọ̀ already wọ́n ti dry account wọn. Ṣọ́rọ̀ mi yé yín, and according to what I just saw, wọ́n sọ pé títí the last 2 weeks or thereabout wọ́n sì tún lọ ń yọ ọ̀tá lára wọn. So tó bá tún di ọ̀sẹ̀ tó ń bọ̀ sí, tó bá tún ní wọ́n tún nǹkan kan sì wà ń bẹ̀, ṣe nǹkan wọ́n tún fẹ́ náwó náà ni. Ẹ jọ̀ọ́ ẹ bá mi ràn wọ́n lọ́wọ́, ẹ bá mi ràn wọ́n lọ́wọ́, Ọlọ́run á ràn wa lọ́wọ́. Kò ṣe nǹkan tí ẹnìkan lè dá ṣe. Tí ó bá ṣe bẹ́ẹ̀ ni we might not even need to come and say it online. Ṣọ́rọ̀ mi yé yín, ẹ jọ̀ọ́ bá mi ràn Prince lọ́wọ́ kí wọ́n lè get back on his feet, wọ́n lè get back sórí ẹsẹ̀ wọn tó wà tẹ́lẹ̀, wọ́n pé láṣẹ Ọlọ́run á dáa fún gbogbo wa. Now ká tó máa lọ, ẹ̀yin tẹ́ bá wà nílùú Germany, ẹ lè write mi láti máa get updates. Àwọn kan wà ní group wọn wà active, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ bá ti ń join group, ẹ jẹ́ ká máa respond sí post bá wọn ní group ká lè máa communicate, then a lè máa fún yín ní update. Láìpẹ́ láì jìnnà láṣẹ Ọlọ́run wọ́n máa announce date. According to the news we still have as of today, month yìí la máa gbọ́ ọjọ́ tá a máa jáde. Tó bá ti tásìkò bẹ́ẹ̀ gbọ́ ní ọ̀dọ̀ mi, ẹ gbọ́ lọ́dọ̀ ti mọ the White Lion himself, ẹ máa gbọ́ lọ́dọ̀ Mr. Koiki first, or kẹ́ ẹ gbọ́ lọ́dọ̀ àwọn Yorùbá world media nígbà tí rally yẹn bá máa ṣẹlẹ̀. But nǹkan tó wà important jù ni pé wọ́n ní when you plan to fail, then you already planning. I mean, when you fail to plan, you're already planning to fail. So ẹ jẹ́ ká máa plan kalẹ̀ kí la fẹ́ ṣe, nǹkan wo lẹ need. Àwọn nǹkan bíi mask nsìn ó yẹ ká ní lọ́wọ́. Ṣé mọ̀, a lè sọ pé Nàìjíríà máa fọwọ́ yẹpẹrẹ mú wa, kán máa fọwọ́ yẹpẹrẹ mú wa, kán máa rán wọn ọlọ́pàá láti máa lo tear gas. So àwọn nǹkan bíi preventive measures, bíi kẹ́ ní kerosene lọ́wọ́ nítorí tear gas, kẹ́ ní handkerchief lọ́wọ́ torí tajútajú, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká ní wọn lọ́wọ́. It's not to scare anybody, but you know the kind of country you are, and you know that láti gba òmìnira kò ń ṣe nǹkan tó máa ń rọrùn o. Kò tí ì sí history anybody in the world tó ń gba freedom, tó ń gba on platter of gold. You have to fight for it, because freedom is not given, it is taken. Ọlọ́run ọba á wà pẹ̀lú gbogbo wa o. A ó máa fi eléyìí ṣe ìdágbére lórí ètò lónìí, kí Ọlọ́run ọba kó má tún kọ àtórí wa. Láṣẹ Elédùmarè, ẹ̀yin là á máa wá, àwa là á máa wá. Ẹni tó bá fẹ́ support Prince lẹ́ẹ̀kan sí ẹ jọ̀ọ́. Okay, Prince ẹ jọ̀ọ́ ẹ bá mi pé account details yín. Àbí? Okay. Ẹ jẹ́ òwe mi náà lè kọ́ kí n pin ẹ̀ báyẹn. 0644. Okay. 0644. Yeah. 0644. 77. 77. 57. 57. 32. 32. That is 0644 77 57 32. Bank wo nìyẹn? GTB. 0644 77 57 32. Ẹ ṣé gan. Orúkọ wo ló wà bẹ́ẹ̀? Ẹ̀dọ́lá Ọ̀jájú ni Joseph. Okay. Mo fẹ́ pin ẹ̀ sójú screen mo ṣe ń béèrè. Ẹni ọ̀la. Ẹ ṣé gan. Torí àwọn tó máa padà tún wo program yìí later. So ẹ jọ̀ọ́ ẹ̀yin yẹn wa ẹ bá wa nawọ́ sí uncle wa torí Ọlọ́run mo fi bẹ̀ yín. Kò easy o, kò easy. Ẹ mọ iye tí wọ́n ń ta oríṣiríṣi oògùn Nàìjíríà ń sìn. Kéèyàn kàn fẹ́ ra paracetamol lásán sí mi ìmọ̀ iye tó ń ta mọ́ because ó tó jẹ́ bẹ́ẹ̀ tàbí kò lé. But I know everything has skyrocketed. So ẹni tó wá irú èèyàn tó wà ní condition tí wọ́n tẹ́ pé wọ́n sì ń gba treatment lọ́wọ́, wọ́n sì ń nídìí láti máa lo àwọn oògùn kọ̀ọ̀kan. Ẹ mọ̀ pé kò kí ń easy. Ká máa sọ pé cost of food nísìn, then wọ́n according to him wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ padà.
The health is very, very important first. So, you know that I want to realize that Nigeria is not worth dying for. Kò sí èrè kankan tá lè jẹ ní Nàìjíríà ju pé kó túbọ̀ máa dẹ́mi ọmọ Yorùbá légbodò kó máa pa wá lójoojúmọ́. So account details wọn ni mo print ojú screen yẹn ẹ bá wa nawọ́ sí wọn Ọlọ́run bá mi máa bùkún ẹ̀yin náà láṣẹ Elédùmarè. Irú aburú báyìí kò ní ṣẹlẹ̀ sí ẹnikẹ́ni nínú wa, kò ní ṣẹlẹ̀ sẹ́bí wa, kò ní ṣẹlẹ̀ sí àwọn ará wa. So mo fẹ́ wo comment ká tó máa lọ jẹ́ kí n kí àwọn èèyàn tán tájọ ṣètò lónìí. Mo rí Ọlákúnlé, mo rí yín bẹ̀, ẹ ṣé gan. Wọ́n ní Prince Eniola, Prince Ọ̀jájúní, you won't die. You are ọmọ ọkọ Yorùbá and Yorùbá nation will be achieved. Láṣẹ Elédùmarè bó ṣe máa rí nìyẹn. Ẹ jẹ́ kí n sáré kí àwọn mélòó kan tí a bá rí comment wọn tò sí ká tó máa dágbére. Bó ti yẹ pé àwọn Yorùbá wa like program yẹn àmọ́ why. Now, mo rí John J. Wọ́n ní wow, thank you Prince Ọ̀jájúní. Keep speaking up. It's time to exit Nigeria. We can't continue like this. God bless you, my brother. Yoruba space. Ẹ ṣé gan, Mr. John J. Mo tún rí Ìmọ́lẹ̀ Àdínì. Ọlọ́run á bá wa gbé ọ̀rọ̀ àwa Yorùbá nation kábi tó máa dùn mọ́ wa lágbára Ọlọ́run. Ó máa bẹ́mi wa. Gbogbo wa mọ́ ọmọ Yorùbá tata kò ní bá wọn kúkú òjijì. A sì ní bá wọn kúkú ọ̀wọ̀ọ̀wọ́ láṣẹ Elédùmarè bó ṣe máa rí nìyẹn. Mr. Ṣẹ́gun Kẹ́hìndé ní Nigeria is finishing. Ṣé ti oyin finishing àbó ti finish? It is well. Mo tún rí bóra mi Ọláyọmí pé kí mo kí yín lẹ́ẹ̀kan sí pé ẹ ṣé tẹ́ darapọ̀ mọ́ wa lórí ètò yìí. Ẹ ṣé gan bàbá, kò ní bàjẹ́ fún yín o. Láṣẹ Elédùmarè nígbà tí Nàìjíríà tí ọmọ Yorùbá bá gba òmìnira tá a bá gbọ́ ní Yorùbá nation wọn ní fi yín ṣàwátì o. Láṣẹ Elédùmarè because wọ́n máa sọ pé èèyàn fi omi àtẹ̀jẹ̀ ara ṣiṣẹ́. Mo gbé káàdì òṣùbà fún Ọláyọmí Kòìkí o, iṣẹ́ ńlá ni wọ́n ń ṣe o. Nígbà míì kí n tó lọ sùn màá rí pé wọ́n ń ṣe program lọ́wọ́ tí bá tún máa fi jí làárọ̀ bàbá tún ti wà lórí program o. Wọ́n máa wò pé irú energy wo làwọn eléyìí nítorí Ọlọ́run. Àwa náà wà náà ká máa ṣe bẹ́ẹ̀ ṣùgbọ́n wọ́n ní labalábá gbọ́dọ̀ fi rẹ̀ wéyẹ tí labalábá wá fi rẹ̀ wéyẹ agbèrè méjì ọ̀run ayé ló máa jábọ́ sí. So ẹ ṣé bàbá mo dúpẹ́ lọ́wọ́ yín ilẹ̀ Yorùbá gbè yín o kò rẹ̀ níbi àwọn ọ̀dàlẹ̀ láṣẹ Elédùmarè. Mo tún kí Jọládé Alẹ́sìn mo kí ẹ̀yin náà pé ẹ ṣé. Mo kí Prince Lateef Délé Atóyèbí mi mọ̀ bí a mo porúkọ yẹn dáadáa Atóyèbí mo kí yín ẹ ṣé. Wọ́n ní Yorùbá nation no going back. Mo tún kí bọ̀dá mi Ògúnjọbí Kazeem mo kí ẹ̀yin náà pé ẹ ṣé. Mo kí Abíọ́dún Gafar mo kí yín pé ẹ ṣé tẹ́ darapọ̀ mọ́ wa. Fọlá Care with Art Angels mo kí yín pé ẹ ṣé tẹ́ darapọ̀ mọ́ wa lórí ètò. Mo kí Alex Ogunmọ́lá, mo kí Abeki Azeez Shakiru, mo kí gbogbo wa pé ẹ ṣé. Ọládélé Ọláníyì orúkọ yẹn wà familiar dáadáa o. Ó dàbí pé ọ̀rẹ́ mi kan jẹ́ orúkọ yẹn nígbà kan the same name Ọládélé Ọláníyì mo kí yín pé ẹ ṣé. Alani Jamiu Oyèbọ́lá Ọpẹ́yẹmí mo kí gbogbo wa pé àdúpẹ́ ẹ ṣé tẹ́ darapọ̀ mọ́ wa lórí ètò lónìí. Láṣẹ Elédùmarè ní fi eléyìí ṣe àpémọ lórí ètò yìí kó tó di pé a tún padà máa pàdé. Mo gbàdúrà pé ilé ò ní lé wa o, ọ̀nà nínà wa, ogun àtẹ̀yìnjà kò ní jà wá o. Láṣẹ Elédùmarè ọmọ ò ní kú mọ́ wa lọ́wọ́ o, ọkọ ò ní kú mọ́ wa lórí o, ayọ̀ ò ní kú mọ́ wa lọ́wọ́ o. Láṣẹ Elédùmarè ìbùkún tá a fi lo ìgbésí ayé ìrọ̀rùn Elédùmarè kò ní ṣaláì fi jíǹkì wa bó ṣe máa rí nìyẹn láṣẹ Ọlọ́run. Kó tó dìgbà tá a tún máa pàdé orúkọ tèmi ò tí yí padà Ilésànmí ọmọ wọn nílùú Èkìtì kété ní mẹ́ẹ̀yà. Mo kí yín pé ẹ kúrọ̀lẹ́ ẹ káàárọ̀ ẹ káalẹ́ gbogbo tẹ̀sí láǹfààní láti máa wò wá ó dàbọ̀.